tí nǹkan kan bá ṣe mí tàbí ó ṣe àwọn ọmọ mi, ẹ ti mọ ẹni tó yẹ kí ẹ gbámú. Ẹ di LIZZY ANJORIN mú. Arábìnrin tí a ń pè ní IYABO OJO ló sọ bẹ́ẹ̀, kì í ṣe mi. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀. Kí ni ìdí tí IYABO OJO fi ké gbàjarè síta wípé tí ó bá sí nǹkan kan tí ó ṣe òun tàbí ó ṣe àwọn ọmọ òun, wípé kí ẹ di LIZZY ANJORIN mú, òun ló wà nídìí rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ fi ara balẹ̀ kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ la ó máa sọ nínú fídíò yìí, àti wípé a ó tún máa sọ ìdí tí arábìnrin IYABO OJO yìí tí ó fi sọ wípé tí nǹkan kan bá ṣe òun, wípé kí a di LIZZY ANJORIN mú. Ẹ fi ara balẹ̀ kí ẹ máa bá wa lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Ìdùmarè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi dé bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Lónìí ìròyìn jẹ́ kó yé wa wípé arábìnrin tí a ń pè ní IYABO OJO tó jẹ́ ìlúmọ̀ọ́ká òṣèré, ó ti ké gbàjarè síta wípé tí nǹkan kan bá ṣe òun, wípé LIZZY ANJORIN ló wà nídìí rẹ̀. Àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí tí ó sọ nìyí nínú fídíò tí ó ṣe jáde. Arábìnrin yìí ó tún fi pẹ̀lú rẹ̀ wípé ó ní gbogbo ìgbà ni LIZZY ANJORIN yóò máa búlì òun, àti wípé yóò tún máa sọ̀rọ̀ nípa gbogbo àwọn tí ó bá ti rí ní sàkání òun lórí ọ̀rọ̀ wedding ọmọ òun tí òun ṣe kọjá. Ó ní bẹ́ẹ̀ náà ni LIZZY ṣe sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó tún sọ̀rọ̀ wípé kí LIZZY ANJORIN kí ó ṣọ́ra rẹ̀ gidigidi o. Ẹ kúkú mọ̀ wípé LIZZY ANJORIN ó ṣe ń ṣe àjọyọ̀ wípé òun wìn ní IYABO OJO ni, ó ṣe ń ṣe àjọyọ̀ rẹ̀ ní o. Ẹ̀yin èèyàn wa, àwọn ọ̀rọ̀ tí IYABO OJO tí ó sọ nìyí. Kí lẹ̀yin lérò nípa ọ̀rọ̀ yìí? Nǹkan tí ẹ bá lérò ẹ jẹ́ ká mọ̀ nínú comment section, àti wípé o, kí ni ẹ tún rò wípé ó yẹ kí àwọn méjèèjì yìí kí wọ́n ṣe? Ìjẹ́ ẹ rò wípé kì í ṣe ìrẹ́pọ̀ ló dáa jù, tàbí ẹ tún wò wípé ó yẹ kí wọ́n máa bá a lọ bí wọ́n ṣe ń bá a lọ yìí? Nǹkan tí ẹ bá ṣàlérò, nǹkan tí ẹ bá rò, ẹ jọ̀wọ́ ẹ tẹ̀ sí comment section ká lè sọ̀rọ̀ nípa rẹ̀, ká lè fọ̀rọ̀ jomitoro lórí rẹ̀. Lónìí a kò ní rí jù báyìí lọ. Irú lójú gbogbo ọmọ àrí ó tún dọjọ́ mi, ọjọ́ rí ó dìgbà. Ẹ sì má gbàgbé láti tẹ subscribe button kí ẹ tún máa lọ. Ire o.